wàá máa bẹ níbẹ̀ sùn ní àtẹ́lẹsẹ̀ abẹ̀mí. Gbogbo ẹni tó bá ní àmọ́délé ńlá nìdé bá ń lé lágbára ọlọ́run ọba mi ò bá. Ètò tí mo mú wá lónìí ẹ wò gbogbo ẹ̀yin fagbófagbó ẹ̀ṣọ́ gbófàkẹ́ má bàa fagbó nípùlọ̀ lájọ. Ẹ̀yin jọjà ẹ rọra jọjà kẹ́ má bàa wọjà èyí tó yẹ pé yóò gbé yín ṣẹ̀sín àgbàlá ayé. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ló ṣẹlẹ̀ náà pè mí sí àníkìn wá wò ó. Arákùnrin yìí ti jọjà ó sì ti fagbó kódà ó tún gbé Colorado ó tún gbé kòló ṣẹ̀ṣẹ̀. Láti bẹ́ẹ̀ ó mà ga o. Ayé ò ní fi yín ṣẹ̀sín. Ìgbà tí ó wẹ̀ sọ́tún tí ó wẹ̀ sósì. Nígbà tó arákùnrin yóò wẹ̀ odidi bíi wákàtí 8 ló fi ń wẹ̀ nínú swimming pool. Ẹ wò ẹ rọra máa jọjà. Ọjà yìí ló forí rẹ̀ tó fi ń wẹ̀ nínú àlàbàlúgbò mi. Ẹ wò náà bóun náà ṣe ń wẹ̀. Ó ti ju tágàtì sínú ilé wọn. Ọ̀rẹ́ mi kí ló ṣẹlẹ̀ gangan? Àwọn ọmọ owó méjì ọlọ́kan. Ó dẹ̀ ló ń gbẹ́sẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Bí mo fẹ́ wọn mọ kí bó fún UEFA Cup. Ìmọ̀ wọ̀lú, ẹni rẹ̀ lọ. Ọ̀rẹ́ mi ti yá. Oh my God. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dọ̀tí. Wọ́n ti po kẹ́míkà. Ọjà nìyí o ẹ̀rí báyìí òun nìyí o ẹ̀yin náà èyí tẹ́ máa ń jọjà yóò ẹ̀sìn yín náà yóò dé lọ́jọ́ kan ẹ̀yin aláìní ìròyìn kọ́ débi ọ̀.